bàbá. àwọn abí òkè súnmọ́ tó kù ẹ lọ pàdé wọn rò náà ẹ pàdé wọn lójú àdé. wọ́n ti dójú àdé wọ́n ti wà lójú àdé ó yá ẹ lọ rè pàdé wọn rò náà ẹ lọ kíá ìlọ́yà. Ogun ti dé bòde ó yá o ogun ti dé bòde ó ti yá. ìṣà olùgbà àbùdí méjì ìṣà olùgbà àbùdí méjì ìṣèlú lọ́hùn sílẹ̀. Ajatuka la oko gbogbo ìjà o. Ajatuka la oko gbogbo ìjà o. Tókùn bá wọlé ìlú àmì tètè. Ọmọdé kò mọ bàlábà o. Ajatuka la oko gbogbo ìjà o. Ajatuka la oko gbogbo ìjà o. Kọ́lọ́mọ̀ ti lọ fọ́mọ rẹ̀. Kọ́lọ́mọ̀ ti lọ fọ́mọ rẹ̀. Ajatuka la oko gbogbo ìjà o. Ẹ̀yìn lọ́kọ̀ lọ́lọ́kọ̀ jáde. Ìdákọ̀ ó lóun ò wà kọ̀. Olórí òkúlẹ̀ àti pàdógúnlógún àti pàdógbòlógbò àti pàdó. Ọjọ́ lọ́rọ́ náà mú kí. Ọjọ́ lọ́rọ́ tọ̀ múlẹ̀. Àbátálàjẹ́ bá wà ti ká báyìí. Ó lọ sọ. Ẹni ẹ kó pamọ́ lẹ́rù tá bàbá tó kọ́ lọ́bẹ̀. Ojú ìdí tí mo jí mo bá ìgbẹ́ni ní gbogbo ojú ìdí yìí kékeré. Ìdí ìdí tí mo jí mo bá ìgbẹ́ bọ̀ lọ́dọ̀ lọ́dọ̀ fún yín. Ajatuka la oko gbogbo ìjà o. Bẹ́ẹ̀ni ẹ sọ owó tó ọ. Tókùn bá wọlé. Ọmọdé bá rọ́ kálọ́kọ̀ jìnnìjìnnì gbọ́kẹ́ ni. Tágbà bá rọ́ kálọ́kọ̀ jìnnìjìnnì gbọ́kẹ́ ni. Ọtí rí mílíọ̀nù jìnnìjìnnì gbọ́kẹ́. Àjìmọ́lú o. Asáyé tètè ká wọlé lórí kọ́tà òkè òkú. Òdú kékeré tó kọ́tà òkè òkú kọ́tà òkè òkú. Kámọ́ ọmọ bí ẹ̀kú ló kọ́tà òkè òsùn ọ̀dàrà. Ìrọ̀lọ́pàá àìgbọ́kọ́kọ́ àìgbọ́kulẹ̀. Fọ́tọ̀ bẹ́ẹ̀. Omi afẹ́fẹ́lẹ́ lẹ́nu ìṣẹ́gun ọkọ̀ yálò yálò. Ẹ̀kúkulẹ̀ ní mẹ́wàá àpájì àjà. Èkúté ẹlẹ́kọ̀ọ́ ọ̀pọ̀lọpọ̀ jẹ́. Ògbólógbò ọ̀dẹ̀ ní gbẹ́lu gbẹ́tí mo lù. Ògbólógbò ọ̀dẹ̀ ní gbẹ́lu òkúté ti jù. Yàtọ̀ sọlọ́sọ̀ ní ìjọ tí wọ́n lẹ́jẹ̀ lẹ́nu. Ẹ̀rọ tí ò lẹ́jẹ̀. Kí ni wọ́n wọ̀ yẹ? Ó kí lè jẹ́ wọ́n. Kí ṣe bí àgbàdo ọ̀pọ̀ tó bá bí ẹ̀jẹ̀ lọ́wọ́ nǹkan ti dé o adẹ́nipẹ̀kun ó ti tọrọ ronú gbogbo yín lẹ ti mọ̀ iṣẹ́ tààràn ó ti lọ jẹ́ o ó ti pa àwọn èèyàn jọ wọ́n ti lọ kógun jà ní ìlú akọsìn Basọ̀rún sì ti ránṣẹ́ ó ti pàrokò pé àwọn ń kógun bò wá sọ́dọ̀ wa ẹ gbà mí o. Kábíyèsí tógun iní ń bè mí lẹ́rù o ogun tí ọ̀dà bí yán ọ̀dà bí ẹ̀kọ́ ń bo lágbé ìgbà. Kábíyèsí abá tèmi ni pé ẹjẹ́ agbóhùnsẹ́dìdè kún ọlọ́ba abẹ wọn. olóyè ọ̀rọ̀ jìrẹ́ bẹ́ẹ̀ lè ti ń bẹ́lẹ̀ abọ́mọ tó lọ rèé fa tìrọ̀tìrọ̀ wálé tó yẹ abẹ́ngi lẹ́yìn ká bá wí ṣé bá a ṣe wí lọ́tún tá a wí lọ́sì tá a pè sọ́tún pé níwájú pé lẹ́yìn pé ń tọ́ fẹ́ ṣe mọ́ra wọlé tó wàá padà lọ rèé fa tìrọ̀tìrọ̀ wálé. Kábíyèsí ẹ̀yin olóyè ọmọ ìlóyè abáwí ni ló dá lẹ́lẹ̀ tán ti parí òkà yìí àbẹ́mi la fẹ́ ṣe bọ́rọ̀ bá sì ti lè di tológun èmi náà òun ó yẹsẹ̀ kúrò láàrin ìlú o. Kábíyèsí ọ̀rọ̀ làwọn olóyè sọ gbogbo ọ̀rọ̀ tó ń kálukú sọ látẹ̀ka Kábíyèsí ọ̀rọ̀ ọmọdé yìí lágbára díẹ̀ o ó dà gẹ́gẹ́ bíi ká sọ pé bọ́mọdé bá roko tó bá pẹyẹ tó roko tó peku yóò wá gbé bàbá bẹ́ẹ̀ lé ìjọba tó pọ̀ ọ̀rọ̀ gòdògbò bàbá ẹ̀ náà ni ó gbé wá bá ẹ wá rí i pé àrẹ̀mọ ti gbé ọ̀rọ̀ gòdògbò wá bá wa lé báyìí Kábíyèsí
ọ̀rọ̀ àrẹ̀mọ àti tó ṣẹlẹ̀ pẹ̀lú àwọn tí ń kógun bọ̀ yìí ó dà gẹ́gẹ́ bí odù fàkànnì tó ní késekése lẹ tí rí kàṣàkàṣà ń bọ̀ lẹ́yìn kàṣàkàṣà bàbá késekése adíáfọ́ àgbègbè ni wọ́n rán tí ń sàwórelé oníkoro mẹ̀bí abaya àdọ́kọ gbogbo tó ń kálukú sọ́nù àwọn olóyè yìí ó dàbí èpè tí olóyè Sàmú ni wọ́n fẹ́ faramọ́ díẹ̀ á lọ dí rẹ bẹ́ẹ̀ ni torí a gbọ́dọ̀ lu ọgbọ́n mọ́ níbi tá a dé yìí torí bàbá mi máa sọ fún mi pé ta ló kọ́ ọlọ́gbọ́n tí ọ̀fà gbọ̀kun tó o bá gbọ́n jọjọ kó o tó gọ̀ jọjọ ni. àgọ̀ ni ẹja lò lórí ọ̀rọ̀ yìí bàbá pé a lo ọgbọ́n yóò yí alágbòdà náà kábíyèsí. ẹ dákun ṣé tí mo sáso ṣé kọ̀ pọ̀. ọ̀tún ọ̀ sọ̀rọ̀ ju ọ̀rọ̀ pin baba lẹ́mìínú. ìnígbà eku dúdú ni mí ayẹlẹ abojú gírọ́gírọ́ èmi lè ṣe abirù gìlọ̀gìlọ̀ ológì ní etí àjà irọ́ ni wọ́n sọ sàpò ara wọn èmi ò nígbà ta ni bá sọrú kí ló jábọ́ ta ló fi níbo ló ti ṣẹ̀ wá lé wọ́rọ́wọ́rọ́ nípò alájà alẹ̀ ewọ́ ọlọ́jọ́ gbòdú awójáwolo awólégbáwo mi èmi ni dá ọmọlápá yọ ọmọ lẹ́sẹ̀ èmi lọ gbági lábàápá àpò èmi lọ́mọ famọlápá ya èmi gbà. wo ọyẹmí èmi gan ò ní gbà ǹjẹ́ ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ ni kàkà kíkì ní í ṣe akápò ẹkùn olúkálukú ọ̀sọ̀dẹ̀ tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni. bàbá wa fẹ́ sọdẹ lọ́tọ̀ọ̀tọ̀ ọ̀nà ìwúlò tá a gbà. dákun mo forí adé bì ọ́ máa ń sọ̀rọ̀ kí ló ń ṣẹlẹ̀ kí ló dé káàkiri ẹ̀wà wíwí kò tiẹ̀ fọ́hùn. Adediwura dákun mo forí adé bì ọ́ a ní kó o tiẹ̀ bá ń sọ̀rọ̀ Adediwura àbí kó tiẹ̀ dìde Adediwura ọmọ ọba. bọ́lá wo bí tí tó jókòó sí orí adé. Adediwura kí ló ń ṣe létí odò sọmọ ọlá bíi tiẹ̀ ní wàá ń jókòó sí ti odò ní lákòókò ọmọ ọlá ni ọ Adediwura èyí sọ ọmọ ẹrú là á máa bá láwọn kò báyìí àmọ́ sọ ọba mi lórúkọ o àbí ẹ̀yin kí ló ṣẹlẹ̀ kí ló pọ̀ jù. á kí ọmọ ọba o. sàdédé la dé bí ọkọ̀ kú níbi à ń lọ tẹ́lẹ̀ bọ́mọ bá ṣe jókòó sí bá tí odò tí ń wò sùn dùn a sì wíwí àfọ̀fọ̀fọ̀. wọn ò dá wa lóhùn àbí bóòlù. bí o bó ṣe ń wò látàárọ̀ ni o mo sọ kọjá ká lọlé kò dá mi lóhùn. ẹ wá dákun bóyá kẹ́ ẹ bá a bá sọ̀rọ̀. sáàtì ìyá wa tẹ́ bá ti ẹ̀rẹ̀ jókòó sí etí odò ṣé etí odò kọ́lọ́bọ́ ló wáyé kẹ́ ẹ wá jókòó sí odò kọ́lọ́bọ́ tó yẹ pé agbọ̀ngbẹ́ kù báyìí ni odò tó pé nítorí fà náà ló wà ó kọjá àkàsí kan bàbá ń kòkò bàbá kan o ibi tó ti parun sí rẹ̀. ẹ wá kẹsẹ̀ bọ inú odò tó ti bá pa ẹsẹ̀ kan kan sábà fi kejì wá ifá wa ni. tó ò forí burúkú ṣe pákó. ó ti sọ rí bú. ẹ dákun ẹ gbà mí o kí ni ṣe yà ń gbá. ọwọ́ náà ní pàṣẹ ayé kí ni ìṣọ́ àrín fi ti fẹ́ pọ̀ báyìí. ẹ rà sákì mọ́ ẹ má bínú sákì o má bínú. Adediwura ọmọ ọlá ni ọ́ ọmọ ọba ni ọ́ ọmọ èèyàn pàtàkì ni ọ́ èyí ṣe irú èrè láàmà bá nírú bíbà ìbá àdó ni ọmọ abúlé odò jagun ìpè ọ ní ẹrù jẹjẹ ọmọ olódò kan ìtìrí ọmọ olódò kan tààrà yìí tó kú tẹ̀sí kò lé ọ sí máa lẹ ọ̀dà bàtà Adediwura má bẹ̀rù kí lọ ṣe ọ́. ẹ̀gbọ́n mi ṣé tèmi ò ti ta báyìí. ṣé ò ní ta tàbí ìtìbò o. ẹ̀gbọ́n mi ẹ̀kan ní tèmi ò ní ta ni o tèmi ti ta o. ṣé ò ní ta. nígbà tó kún in méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tó ń dọnu ìfẹ́ kọ mí wípé àwọn fẹ́ fẹ́ mi tí n sì gbà fún kankan nù wọn tó ń wá sọ́dọ̀gún tó ń sọ́dọ̀tẹ̀ tó ń sọ́ di wàhálà láàrin ara wọn. ẹ̀gbọ́n mi. wò jẹ́ sọ kínní kan fún ọ àwọn náà máa wọ́n jẹ tẹ́lẹ̀ kù ká tó ṣe núgbẹ́ndú sọ́lọ́dẹ àwọn tán kogun ni ó fi ara wọn kogun kò sí nǹkan kan tó kàn. ẹ̀gbọ́n mi ẹ mọ̀ sọ báwọn o tẹ́ ẹ sì mọ ogun wípé pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ni tó bá ṣe ń tabára alé bẹ́ẹ̀ ni ó mọ tabára oko ọ̀rọ̀ kan lẹ̀kan bá lé tí ó kan jẹ́jẹ́ mi mo jókòó ẹ̀gbọ́n mi. òótọ́ ló sọ
odó ló sojú rókó tó ojú fojú ara ẹ̀ gúnyán àwo ṣàgàdá sojú ṣàgàdá ó fojú ara ẹ̀ gbọbẹ̀ ìran wọn tó pogun gangan náà máa ń tán jẹ yóò tó ń forí ara wọn kógun kò sí èyí tó kàn bíbẹ̀ kò sì ní í tabọ̀ ó yá jẹ́ a lọ. ẹ̀gbọ́n mi ẹ̀gbọ́n mi ẹ̀gbọ́n mi. ó yá jẹ́ a lọ. ẹ̀gbọ́n mi. èyí lè jí. Sáàkì bẹ́ẹ̀ bá pé ogun níbi tá a wà ẹ́. ìyá mi wá sọ tiẹ̀ ní láàká ẹ̀. kókó ló yọ mí. ẹ bó ṣe rí. kókó ló yọ mí Sáàkì èmi ò fọ́ ọ ẹja lọ lọ. ọ̀sọ̀rún àgbà oyè ẹ̀kú akínyẹ̀sẹ̀ o ìlú rọ́wọ́ rẹ o wọ́n ní a kí ọ o ẹyẹ ìfò kó borí sọ́gi ọ̀gángan ọ̀nà lálá kí n sọ gbogbo àdáwọ́lé yín gbọ́dọ̀ máa yọrí ni òkú ò ní bínú yín o wọ́n ní a kí yín. ẹ ṣeun ẹ ṣé mo dúpẹ́ kójú ó mọ̀ rí bí bàbá gbogbo ara là á fi ṣoògùn ẹ̀. nítorí ọwọ́ tí wọ́n gbé ló jẹ́ kémi ó tètè fi nǹkan ránṣẹ́ sí wọn pé káwọn máa rán tọ̀dọ̀ wọn kọ́ba ó sì ti lè mọ tó ṣẹlẹ̀. bàbá sì tètè kojú wọn báwọn wọ́n ti bà nǹkan jẹ́ jìnnà ká tó fura bàbá ni mo ṣe wá bá yín pé ẹ sígun fún wa ká wojú wọn ká kúkú mọ ibi tọ́rọ̀ ó já sí. tí ọmọdé bá sun méjì bíi tí ọ̀sán ìwọ̀n a sì fi wéètì ọ̀tán. dáa báwọn lóògùn ọ̀fẹ́. ìlú ewu wàsáwà wọ́n kéré bí yín èwú ọ̀bà yóyin ni gàkíárì àsìbánilẹ́rù mo jẹ́ ìyọ̀sọ̀rùn ọkùnrin ní ọkùnrin jagunjagun kò síbi ogun lè gbà wá yóò fàyà kínní. ẹ̀yin olóyè mo kí yín ẹ ṣeun àpò àtúntò mi. Basọ̀run yóò dáa fún ọ àwọn aláṣepọ̀ ọbọ̀ ṣe ẹ rí i pé akíkanjú tó bá ń fi àyàrán ogun fúnlu ọyẹlẹ ń ta agbóríyìn fún àdúrà tọ́ sí i kò ní hun ọ́ o àwọn aláṣepọ̀ ọbọ̀ ṣe o ọmọ róde lọ ọmọ rílé wọ̀ sí ọ̀tún yìí. bí àwọn bá ti fọ̀n ó yẹ ká kí ìfàwọ̀ yìí ó yẹ ká àbí. bàbá ẹ wọlé ẹ jáde ẹ máa jẹ bá ẹ wọlé torí ìmúra rẹ ò wọlé tán. kábíyèsí o. ẹ fẹ́ lérí. ẹ lọ dá ló bá wa. ẹ̀mí kan sọ fún yín pé àwọn ará bíhun ẹ̀tù àgbá ẹ̀tù ọ̀tá oyè wa àyà ọ̀wọ́n ẹ̀tù àgbàdà ìmúra ẹ̀ náà ṣe láti tọ́bẹ̀ sámẹ́là gbóúnjẹ bá lè tòkó tí bá má àtàyè àná la ti pẹ̀lú ẹ̀. àyìnlá kọ́ mọ́ o àyìnlá ẹni àwọn ọ̀dọ̀ làákò gbólójà ọ̀rẹ́ mi ìwọ náà mo ní wá lọ lé ayé àrẹ wá sọ pé ọmọ ibi tó wà ó wá ní kí n jẹ́ ká lọ bọ̀ pé ká bàa fi lọ síbi ìpàdé ọ̀dọ́. ló ti fa fún kínni. wo má fi nù mí mo mọ̀ ń jẹ má fi nù mí rárá. wo a ti jọ sọ̀rọ̀ yìí lóru àná mọ́jú kò sípàdé ọ̀dọ́ tá a lọ mi ò lè jagun a ní ràn mi ò jagun rí ṣé nípa ni mo ti wí fún ọ bá a lè jagun ọ̀rọ̀ ogun lẹ̀. ìka orí bó ṣe wọ bó ló ṣe rí o. baálé lọ́sọ̀ọ́jọ́. òjò kọ òjò láàrin wo mo ti láì jagun mọ́ ṣé tipa ni wọ́n tó rí bí aràn tí boyún jẹ́ yìí sọ́dà rẹ̀ lógun tájà ìran mi ò jagun rí o. aya mi ó yá ilé àfi bí aràn mùjẹ̀mùjẹ̀ lọ́ máa jagun ọjọ́ ogun ló kù sí. wọ́n náà tẹ̀lé aràn mùjẹ̀mùjẹ̀ ẹ fọ́ lọ́rọ̀ yìí jagun. àwọn tó bá tó dé èmi ọmọ ọba Adénìpẹ̀kun wọ́n san gbogbo ẹ̀ èmi ni bàbá mi lónìí lẹ́yìn. irun gbẹ ń bẹ. sáàkì o ẹ̀yin arábìnrin olúwa mi fẹ́ rí ọ. bóòní ẹ̀ẹ́dì wa làá gbé sọ̀rọ̀ wá. ẹ̀lẹ́ o jọ kí ló kọ rẹ. Adéfúnkẹ́ ni. Adéfúnkẹ́ ọmọọba ní mí Adénìpẹ̀kun ló kọ mi ọmọọba ìlú Èrúwà ọmọ rẹ wà pọ̀ o nílùú bo ni o ti wá n ò bọ́ pàdé nílé tó wà yìí o ọ fẹ́ ẹ̀ máa gbé bá bí ìletò kẹfà sí àárín. Ó
ọmọ bíbí ìlú Ayédèrè ni. ìlú Ayédèrè náà lọ́hùn ọmọ dàpọ̀ ọmọ ìyá yìí o nígbà tó rẹ̀ tí máa fi sara lẹ́dẹ̀ mi kọ́kọ́ ọmọ bímọ fún mi bóun ni ó ti dà tó. kí ló dé adé mi pẹ̀lú sí à ń fi sí ọ ní àbò fi ṣe èèyàn ìdí bí èyí tó pé ọmọ ọba gidi wọn ò sì máa pè ọ o ẹ̀yin ọmọ ọba aládàáradé orí nǹkan ọmọ ọba aláṣọ rọrùn inú àgbẹ̀ wọn ti máa sọ fọmọ ọba bó lè yóò ṣe rọmọ ọba tí ó wà bú ẹkún àwòbù ẹkún lọmọ ọba eléyìí. pẹ̀lá lẹ́nu ẹ̀ èmi odidi ọmọ ọba. èrùwà kó eru sẹ́ni pẹ̀lá lásán ló kó o ṣe fún ìdẹ́rẹ́kùn òpònú dẹ́ndẹ̀rìn ẹ wo mú rẹ ṣe ruke wo má jẹ ọjọ́ lójú Adéfúnkẹ́ àwọn ti sanwó orí rẹ ó múra rẹ lé ọkọ sọ́dí ìyá rẹ tó pé kábíyèsí lọ jálẹ̀kùn wọn gbà tí ọ̀sẹ̀ tí ó fi wá ká rẹ kọ́ ọmọ ọba. eré adé mi pẹ̀kún. ọ̀rẹ́kùn òsì wo. ẹ̀yin ọ̀rẹ́ mi ẹ̀gbọ́n ògùn mi o. tọ́ ọ bá tún sọ̀rọ̀. èmi ò dídí. èmi tí mo ju ọmọ ọba jẹ́. ọjà báyìí wo farabalẹ̀. sórí níbi tó ti ń ta ẹmu àì ní pẹ̀lá tí ń bú mi àbí ó ní ìpẹ́jẹ́ sí ọkàn àbùkù ní ìlú yìí. ẹ̀yin ọ̀rẹ́ mi ẹgbẹ́lẹ̀. ọgbà pẹ́lá ọmọ ìsanwó ẹja lọ ẹ̀rọ mi. owó dá ẹ̀rìn fún mi lọ́wọ́ tí màdàrú ní pẹ̀lá fẹ́ yà ní wọn lọ́hùn tí ì tí ì tàn kankan látàárọ̀ àbúrò ìdáwó rèé wọn lọ́hùn pẹ́lá wọn lọ́hùn tí wọ́n ti lọ́kọ́ mọ́ ti ta. Adediwura o. Adeniran. Kèrèǹgbè méjì ti fojú rinjú lọ́nà ọ̀dọ̀ báyìí. Àsìkò ti tó. Àsìkò kí ló tó. Adeniran. Ṣé bó mo bá ní ọ́? Ọwọ́ àtàwọn èèyàn lẹ́yìn ẹ̀ wá ń pariwo ọtún. Ọtún kíni? Ọtún kíni? Pẹ́ ẹ sọ̀rọ̀ ọjọ́ ọmọba mojú ọmọba ọtún pé ká má rìn mọ́. Adeniran. Ṣé bó mo bá ní wọ̀ ẹ̀? Wọ́n ní bọ́mọdé bá ṣubú awúwájú. Àgbà ṣubú owó ẹ̀yìn wò kí ló dé tágbà ṣe òwò ẹ̀yìn mọ́tò ń wájú àgbà ẹ̀ ti sùúrù bí èwe ẹ̀wẹ̀. Ṣo mọ̀ pé wọ́n onísùúrù ni ọ́ o sì tún níwà rẹ̀lẹ̀ wọ́n jẹ́ ń ṣàlàyé fún ọ. Ṣó rábùrò rẹ tó ń wo lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ayé àmẹ́nẹ́ òun mo sì wá mú kódà bá ba yín tó jẹ́ kábíyèsí gan ọ̀ngán mọ̀ sí. Abíkílẹ̀ ni mo wẹ̀ yẹn lẹ́gbẹ̀ẹ́ aya mi rè ìjẹ̀gùn bí mo lọ àwọn aya mi ló dúró tí ọ lẹ́gbẹ̀ẹ́ lọ di lọ sí ọ lọ sí ọjọ́ wa kó dáwọn àtúkù náà tó tẹ̀lé ọ. kí ló rán ọ lẹ́nu náà fẹ́ pàṣẹ ayé ni ọmọ ọba ní sọ̀rọ̀ kí wọ́n tó dé. ọmọ ọba sórí ọ̀rẹ́ ọmọ ọba ọba ni bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ ọmọ ọba ni. àìṣèpàdé olóṣì ní ọjà mẹ́rin tálákà ṣẹ̀tọ́ sí. wọ́bí ọ̀rẹ́ ọmọ ọba ni ọ̀rẹ́ ọmọ ọba tún ni. wọ́bí jẹ́ sọ kíni kan fún ọ àwọn àdọ́mọ ọba mọ o àwọn àdọ́mọ ọba gidi mọ̀. sọ́rí ọ̀rẹ́ ọwọ́ mi mo ti rẹ́ bí bẹ́ẹ̀ kọ̀ wọ́ lórí ogun ọjà nu. wò mí sọ́rí àìfi ní pé ní àìfẹ́ yan pé yan ní mọ́ lórí ibú tí yín báyìí tán bá ń tẹ̀ wọ́ọ̀lù. ọ̀tẹ̀. kí ni ìpàdé wèrè àti asínwó yìí. ẹlẹ́yin jíjà jẹ kí ni ìṣọ́ gbẹ́nu lọ́kẹ́ jàre. wọ́bí èyí tó ti nàbí ìlà àrá yìí náà ọlọ́kẹ́gbọ̀n. ha sílẹ̀. ọ̀pọ̀ ọkọ̀ àgbákòyà kí mo sọ fún ọ ọmọ pé mo kà àgbákòyà ó jẹ burúkú yà. Adéníran ìwọ mo bá lọ́rọ̀ báwọn ajá rẹ ti ń gbé Yorùbá tiẹ̀ ní làákàyè ọ ṣàlàyé fún wa pé ọmọ ọba ni wọ́n ń na gbá sí ni ìtọ̀sẹ̀ ló lọ́yọ̀ eégún ní gbowó tá ń domi ọ fọgbọ́n ṣe tọ́ wà bá kábíyèsí láàfin tẹ́ẹ̀sì ní pẹ̀lẹ́ kùtù ọgbọ́n lọ́lọ́gbọ́n fi jàgbọ́n kó mọ̀ bá àwọn ẹ wá kẹgbẹ́ wà náà sọmọ ọba ṣé bó ṣe ó rí nu. ó tó bẹ́ẹ̀ ta ni jẹun tọ́jà ń jùrù ẹ̀yin ẹ̀sọ́ ìdá. ó yẹ gbé e. ó tó bẹ́ẹ̀. ẹ ṣe kẹ́ni. ìwọ wo nu. àyà máa kò yín o kẹ́ni. ṣé ẹ sì kù fún wọnú ìlúwa ẹ wá ẹ sì ní ẹ bẹ́ẹ̀ gbọ́n kábíyèsí ìlúwa ẹ lọ. àbí àwọn olórí ibú. ẹ tó bẹ́ẹ̀. àtàlẹ́ ilé ẹ̀dá wọn rà mo ti fi dùn mí ẹ bá mi gbà ọjọ́ ẹgbẹ́
bàbá yóò tó bẹ́ẹ̀. kò ní jẹ ẹgbẹ́ rẹ. ló gbọ́ fẹ́ o ló gbọ́ fẹ́ o ló ṣẹlẹ̀ ló gbọ́ fẹ́ èsì ló gbọ́ fẹ́ kọ́. bàbá wa yá o. kí ló ṣẹlẹ̀. ẹlẹ́wọ̀nù nù yín. lọ́wọ́ fẹ́ o. ẹ̀yin ẹ̀ṣọ́ ọ̀run lẹ̀ Ifẹ̀. eléwo ní pariwo ológun ọ̀fẹ́ nù yín. tẹ̀sí mọ̀ pé mo ní wọ́n rẹ̀ jú. bàbá ní kí ni tẹ́lẹ̀ mi sẹ́tàn tí n lọ bẹ̀rẹ̀ mi ni mo bá rí ọmọbìnrin kan tó wá ta mí lólobó ó ní Ògúnyẹmí àti ọmọọba ìlú kọ́sìn wọ́n jọ ní fanfa nígbà tí màá débẹ̀ bàbá wọ́n ti ní nǹkan o Ògúnyẹmí sì ti kú bàbá. ọmọọba ìlú àkọsìn bẹ́ẹ̀ni bàbá. Ògúnyẹmí wọ́n lu Ògúnyẹmí lóògùn. ìbà kọ́dá ìbà ṣẹ̀dá ìbẹ̀yìn ìyá mi afíjú ẹlẹ́yẹ tí jẹ ní gbangba oko ìbẹ̀yìn ìyá mi afíjú ẹyẹ àdàbà tí jẹ láwùjọ òrófó ẹ̀yin lọ̀tá tí ń gorí ẹṣin ẹ̀yin lọ̀tá gìrìgì gorí ìrókò ìbà yèyé tó bu pélé mẹ́ta tí ń bẹ lórí igi arèrè ìbà èṣù láàlú ògiri òkò ìbà ìlàgìdì tó soríkodò tí ò somi ìbà yèyé mọ̀gbó tó soríkodò tí ò ṣẹ̀jẹ̀ gbogbo tí ń bá ṣe lónìí òfun ni mo mọ̀ fún òmògbè bí n bá fi tọmọdé ṣe ẹ dákun dábọ̀ kẹ́ ẹ fi tàgbàgbà torí ẹ gbá báyìí ní ti di ọ̀sá. wọn wá torí ohun méjì wá o torí ọmọ mi Ògúnyẹmí tí mo bí fúnra lára mi ni ìnìmẹ̀wá o. Ògúnyẹmí ọmọ mi èmi mo gbé kòkó rẹ̀ dégbòdù kó tó di mọ́lẹ̀ ọ wá torí ipò ti jọmọ alágbára láàrin ìlú ń wá ń yájú sí gbogbo àwọn ajúnilọ ń bú tẹrú tọmọ ń ṣe agbára lò ń gùn gàlégàlé wọn wá fẹ́ kó rí bẹ́ẹ̀ mọ́ ẹni ọba màtídé olùnàgún ní ọmọ àtìlọ ẹ wọn wá fẹ́ sọ́dọ̀ tó bá ń tẹ padà kó lè mọ̀ pé àyè ṣe agbára lò bá a bá wà ń kó agbára ìdínú. òdìdí epo báyìí ní dí epo lẹ́nu tí kì í jẹ́ képo ooru ẹ̀ha ẹja ní ha ẹja lẹ́nu ẹ̀ha eku báyìí ní ha eku lẹ́nu ọjọ́ tí ojú bá fojú kọrọ́ ọjọ́ náà lẹ́wọ̀ ojú bàjẹ́ nbí òjò bá bọ́jẹ́ báyìí ní pọjọ́ sí Ògúnyẹmí o gbogbo ibikíbi tó o bá wà báyìí gbogbo agbára tí ń bẹ lára rẹ òun mọ sọ́dọ̀ tó bá ń tẹ́ bẹ́ẹ̀ ni mo wí mọ sọ́dọ̀ tó bá ń tẹ́ ọ̀ tó jẹ́ nǹkan kan mọ́ kò ságbára kankan lára rẹ mọ́ bí ti wù ọmọ èmi mọ sọ bẹ́ẹ̀. oromọdé ìyá ọmọ àwòdì ìyá rẹ̀ lọ́màṣá mo wí fún ọ̀nù mo ní kó o ṣe jẹ́jẹ́ kó o máa ṣe jẹ́jẹ́ torí olóńgó jẹ́jẹ́ awo lókun ètúpọ̀ ọ̀la ètúpọ̀ ọ̀la làbọ̀. ìwádìí wà lọ́dún ọ́ ajé rẹ̀ ọ̀sọ́nù tí kólókóló tó ṣe pé àkàrà òun pàlọ́ kápẹ́ ẹ̀kọ́ gìrì kámú yangan sẹ́ yangan lónìí dẹ́ yangan náà eré lọ́bẹ̀ bá onígbẹ̀jọ́ mọ̀ sí abẹ́ òní kọ́lá tó mọ́ mùjẹ́ abẹ́ òsì mùjẹ́ òun kọ́lá rẹ̀ gẹ́gẹ́ ní mùjẹ́ abẹ́ tó bá gé oníkọ́lá lọ́wọ́ orí ẹ̀jẹ̀ ní ọmọ gbé mbẹ́ ní sẹ́rẹ̀ ó bu ó sí. èmi ọ̀rọ̀ ní gbọ́dọ̀ jí gidi ẹrù oògùn nù èmi tí mo gbógbó mo gbéjù gbégbé èmi ò gbé bàbà bá tí mo rìn tí mo lọ rè gbé láwẹ́ àjẹkẹ́rù wálé ní bàbá mi jẹ́ èmi gẹ́gẹ́ lọ́mọ ìpìjẹ́ kí ilẹ̀ dọ̀rọ̀. ẹ̀yin ọ ti wá dé ọ̀rọ̀ ọ̀hún ẹ wò ó ẹ̀yin ìjòyè mẹ́rẹ̀ẹ́rìndínlógún tí mo lùfẹ́ ń gbìmọ̀ràn kókó ọ̀gbọ́dọ̀ kó fẹ̀ lẹ́rú ọyẹ́ ẹ̀rọ wákẹ́wọ́ fẹ́nu ogun kò ogun ṣètò ogun tó lọ ẹ má palẹ̀ ogun. ìyálòde. ọ̀tún èmi la wá fẹ́ ṣe sọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ ìbáyìí. ẹ̀yin olóyè ogun ti wọlé o gbogbo yín náà lẹ́sìn wípé ọmọọba ó ti wá gbé ọmọ mi Adediwura ìyẹn nìkan kọ́ gbogbo yín lẹ́sìn mọ́ tó tún ṣẹlẹ̀ sọ́mọ ààrẹ mo ti wá pe ààrẹ pé kó ṣígun bẹ́ẹ̀ ni etí káyé ń lorúkọ tá a pè fáwọn ọmọ tá a pè ṣọ̀dà búrò fún ọjọ́ ogún ẹ̀kọ́lá máyọ̀ lórúkọ tá a pọ̀ balùwẹ̀ ayé tó bá mẹ́rẹ̀ẹ́rin tí kọ́lé ọ̀run bọ̀ lọ́wọ́ ìlú wá ti bí bẹ́ẹ̀nikẹ́ni tó bá morúkọ wọn lóhùn òní ṣe lóhùn òun ló ra gbogbo ṣoṣo ló fi fọ́ balùwẹ̀ ayé ó rẹ̀ lọ́ra bàtà ó fi fọ́ ṣàkóso olùkọ́ tó ó wá àròdẹ wẹ́gbẹ́ ó fi fáwọn ìyá mi òṣòro ògà ẹ wò ó
ẹnikẹ́ni èèyàn kéèyàn ọkùnrin ni ìbá aṣọ́bìnrin ọmọdé ó ṣàgbàlagbà tó bá lóun ò ní jà nínú ogun àwọn alálẹ̀ ilé yìí yóò ṣe bí o ṣe ṣe jù. ṣe kábíyèsí. bẹ́ẹ̀ ni mo jẹ́. kábíyèsí ẹ bá já wá nǹkan míì ṣe sọ̀rọ̀ tí ìgbẹ́ ń lẹ̀ yìí ó kò wọ́n dàbí iyán bẹ́ẹ̀ ni ò sì dàbí ẹ̀kọ́. ìyálóde ọ sì ń sọ̀rọ̀ bí èwe. ìyálóde kánúsù ogun òní yẹn àbọ̀ ọ̀gbọ́n ìyálóde ogun òní ajẹ́jọ́mọ tì í. mo tún sọ bá aṣọ bó ṣobìnrin ọmọdé àgbàlagbà tó lóun ní ìgbà mo sọ àwọn alálẹ̀ ló ṣe bá ṣe mi ò ní gbà bẹ́ẹ̀ ni mi ò ní gbà ọba àdúrà kan sí máa retí mi ogun ń bọ̀ ogun yìí ti wá dógún àjàtúkà o àjàtúkà ńlá fogun ìjà lóòótọ́ ìbẹ̀rẹ̀ ogun là mọ̀ ẹnìkan ìmọ̀ parí ìbájú tó bá wù kó parí sí mo ṣe tán mo ti máa ń ṣe ọ̀tún ẹ má mọ̀ já forí ọkà ọmú lórí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí ṣé n tẹ́ fẹ́ ṣe yóò ní lẹ́yìn báyìí. ẹ̀yin kí ni ò ní ìyálóde tí ó bá lẹ́yìn kó lẹ́yìn bí kábíyèsí ti ṣe sọ̀hún gbogbo ọmọ ìlú yìí tó bá ti ságùn yìí alálẹ̀ wọ́n fi ráre ni. ìyálóde ọ̀rọ̀ kan sọ sí mi lódò òkú yìí ọdún. ẹ sáwo kò ṣeé sọ ń fìtílà àfi kí ní ó kù mo fẹ́ sọ̀rọ̀ ọmọ ọba lẹ́yìn bàbá ẹ pé kọ́ ọmọ yìí fún aláyè. ọ̀dà àrẹ̀mọ wọ́n máa wọlé lọ kárí ọmọ ọlá. tó adùn bíi kárò adá bíi káwí tẹnu ẹni. bàbá àrẹ̀mọ lọ sí ìlú alákà ó gbé ọmọ ọba àti ẹ̀gbọ́n ọpọ́ fẹ́ fìyàn ṣáya ni ìwọ wa tún lọ máa rẹ̀ tọpa a mọ̀ pé olórí ogun ló kọ oyè tí wọ́n ń pè láàrẹ̀ ṣé ẹ mọ̀ pé kànnàkànnà nàmẹ́ ẹ̀gà ìjà ń bọ̀ ìjà ọ̀kan tí ìdé ni o bẹ́ẹ̀ bá bọ ọmọ ní maré ọmọ rẹ̀ ìmọ̀ ẹni nísìnyí ó ti jókòó ọ̀tẹ̀ wọn ó ti jókòó ìpàdé láti dojú ogun kọ wa wọn wàá fojú páwọn alàgbà àwa lẹ̀gbọ́n wọn ò mú kó ń bẹ̀ wọn ò fojú ọ̀tá wò wá bàbá iṣẹ́ mẹ́ńbẹ́ o bóò ni o. nítòsí ẹ̀ wá ń ba èmi lẹ́rù ní ìsinmi wípé. ọ̀tún nítòsí ẹ̀ ń ba èmi lẹ́rù ní wípé kì í ṣe ìlú kan ìlú méjì lógún ti ń bọ̀ èmi obìnrin àti ẹ̀gbọ́n tẹ̀yìn ọkùnrin tí ogun bá ti wájú yọ ẹ fàyàdí tó bá ti ẹ̀yìn yọ ẹ fẹ̀yìn sẹ́mọ̀ ni mo wá ní kẹ́mi ọ̀rọ̀ lu o ẹ̀yin mọ ibi tẹ́ mọ̀ gbà. ẹ̀yin olóyè ẹ mọ̀jẹ̀ àsọ̀rọ̀ yìí ló ń jẹ ọ̀ràn ká gbé kalẹ̀ kájírí tí wíyọ́ sí. ẹ jẹ́ àràyàn lọ ìlú alákà ká lọ rè é jí rẹ bẹ́ẹ̀. kájí ó yé wọn pé orí ìbalẹ̀ ọmọ yìí nǹkan ká pẹ́ tù sọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí. ọ̀tún bàbá ọ̀tún ó sì yà mí lẹ́nu ẹ̀rù ẹ̀ sì bà mí ṣé ẹ̀rù jà ní bá ọ ni àbẹ̀rù ogun. bàbá ọmọ ní màrí ọmọ rẹ̀ màrí. èyí ti ṣe. ojú ní ti ọmọ rẹ̀. Ṣàngá o bí Ṣàngó bá ń parabà tí ń faroko yá bíi ti gílákọ̀ èmi lólórí ọba àgbègbè yìí kò sí nǹkan tẹ́nìkan ó ṣe ẹ wá o ohun tọ́mọ yìí ó ṣe ló ti ṣe ń o ẹni tí ọba tẹ́ lọ́rùn kó fìlú lẹ̀ oyè tẹ́ jẹ yìí wọ́n á fi ń jẹ ní bí ọba tẹ́ lọ́rùn mọ́ ẹ bọ́ lẹ́kẹ̀ẹ́ gba lùbùmí lọ. bí wọ́n bá kó gbogbo akẹ́ máa kó bọ wọ́n bẹ́ẹ̀ kò mí bùbá èmi mo sọ bẹ́ẹ̀ rádaràda. ọ̀tún èyí ilé o. ẹni bá mọ bí ọ̀rọ̀ òkú ọ̀tọ̀ ọlọ́rọ̀ ni ntẹ́mi rí ilẹ̀ ní pé kí kálukú ọlọ́ múra kó pè àwọn ọmọ ẹ̀ èyí tó bá ṣòro ọmọ tí bá ń ṣàìsàn pé wọ́n mú lọ sẹ́yìn òdu
kó kú àwọn akókó ńlé nígbà ogun bá dé yóò sì mọ̀ wípé ntọ́kọ ojú lẹ́nu. kò lè sọ́jú tèmi. ààrẹ o ajá wọn ti wọlé tẹkùn dandan ni kí wọ́n fi ẹ̀jẹ̀ wẹ̀. àgèrè wọn ti jíjó patán mọ́ àgèrè tó bá jíjó patán mọ́ ilẹ̀ níbọ̀. ààrẹ ìlú àkọsí tẹ ọká nírù mọ́lẹ̀ dandan ni kí wọ́n rí wàhálà kán rí ìjà kan rí ogun ọ̀ka. bẹ́ẹ̀ ni. wọ́n sì rí ìjà àfàyàfà ajá tá a bá so mẹ́ẹ̀dẹ̀ pẹ̀lú ẹkùn tẹrú tọmọ lọ́mọ pé kò ní yé ìdágìrì ò ní wọ̀lú kẹ́rù jẹ̀jẹ̀ bẹ̀ ọmọ mọ̀ bí ìdágìrì bá ti wọ̀lú ilé ẹ̀rù jẹ̀jẹ̀ ní kọ́ mórílé. ṣé bí wọn náà mọ̀ mí aṣọ funfun wọn ti pe ọjọ́ lẹ́jọ́ ní funfun la bá funfun. èmi àṣà ìgbàdìyẹ lọ́wọ́ ẹni gbọ́ odindi ìlú àṣà ìgbàdìyẹ lọ́wọ́ ẹni gba aláboyún àṣà ìgbàdìyẹ lọ́wọ́ ẹni mú odidi ìlú dà wọ́n bọ́lẹ̀ kó ẹ̀jẹ̀ wá sílẹ̀ ni àṣà rẹ ni mò ń retí ààrẹ. èmi náà mọ̀ kódà mo mọ̀ pé o lè gbódìdí ọmọ lọ́wọ́ wọn àmọ́ ìwọ jẹ́ àmọ́ wòran òkó ti sọ́ra rẹ̀ ibi tí ó bà sílẹ̀ nìkan ò tí ì mọ̀ ọmọ pé àjànàkú ò ní jẹdò lẹ́sọ̀ erin ò ní mú mi lódò ká mọ̀ gbọ́ jìgbun jìgbun omi bí n bá túra kátán ogun mi ọ̀rọ̀rùn ẹ̀rí mi lọ́dà tẹrú tọmọ wọn mọ̀ yí á fi gbogbo rẹ̀ lẹ̀ ìlú àkọ̀sìn tẹrú tó bá ti jòyè tọmọdé tàgbà bẹ̀ bí mo bá mú gbogbo wọn agbádá lásán ni n ó fi gbogbo wọn yán bọ́ ọmọ mi àjànàkú mi ọ̀jẹ̀dò lẹ́sọ̀ erin ò ní mú mi lódò ká mọ̀ gbọ́ jìgbun omi. èmi kékeré oyè oníbó ajé àgbà oyè abẹ́sẹ̀ ọ̀la ẹ̀jì wọ̀lọ̀wọ̀lọ̀wọ̀lọ̀wọ̀lọ̀ má bì. lálá lọ sọ́run àwòrán máa bọ̀ ẹ wá wáyé lálá lọ́run ọ̀sẹ̀ méjì ìyàwó òde ìbàdàn ọkàn yìí kalẹ̀ ọkàn kókó. lórí ìwọ adẹ́nipẹ̀kun onílò ní jẹ́ o ọmọ gòrò orí sọlẹ̀ lójúbọ ọ̀bọ̀lẹ̀ ọba máa kin babaláwo náà bá rẹ̀ lẹ́rù iná ni mí wọn mójú ẹni ó ṣe bí ẹ̀ lálẹ́ kẹ lójú àtòkùnbọ̀ ẹgbẹ́rẹ́ ìwọ̀n odidi ìra èjìsáyì ọwọ́ rẹ̀. adẹ́nipẹ̀kun. èèwọ̀ ajá dúdú mọ́rọ́ ogbó ọgbọ́gbọ́gbó nígbà alájà koro ọ̀kàsàkàsà ní yọrí ọlọ́dẹ nígbà alájà alẹ̀ àwọn méjèèjì wọ́n dín fún Ọ̀rúnmìlà lọ́jọ́ tí wọ́n ń perí bàbá níbi Ọ̀rúnmìlà nírọ̀lẹ́ pa o ọlẹ́nikẹ́ni tó bá perí ò níbi ọlọ́sàn gangan nìdágìrì dálé ikú kùtùkùtù là á gbọ́ pé ewu jù ọ̀sán gangan là á gbọ́ pé orí ọ̀rọ̀ bí àkàsù ètò lọ́rọ̀ ẹ̀kọ́ béèyàn kan bá ronú ikú sínú ilé mi ọ̀rọ̀ bí ikú ò ní tán nínú ilé olúwẹ̀ ìwọ ni bá sọ̀rọ̀ ìlú àkọsìn. láti bo ta ni ọ́. jẹ́ ká mọ̀tẹ́kùn rí ọ́ sábà ń tẹ́ ẹ̀jẹ̀ kí n wò ó. ẹyin ni bẹ́ẹ̀ wọnú olè àjọ ń lọ ni. èmi ò ìwà jí oyè ọpẹ bí kìnìún mi bá sábà ń tẹ́ ìkísà jínírọ́ ẹgbẹ́ ìtajà tẹran kí n ṣe láàrin apẹranjẹ wo ogun náírà dẹ̀rẹ̀dẹ̀rẹ̀ tó bá lòun ó darí somi ìgbé ọ̀rọ̀ ní òkè lọ́rùn alákejì. àtiwọ́ Adẹ́nipẹ̀kun òkúlẹ̀ lẹ́jà àtà. ẹgbà mi ta ń lo ń dè tí ọgbà làwọ̀ èmi lọ́ọ́ bá lé rí. òjì ń ta ẹbọra ń ta ajá ń ta ìdí ń tarọ elégìdì ọ̀run ò dákẹ́ ẹkú àfihàn o ètìtì mọ̀dẹ ọ̀pá-ńlá olúrọ̀ agbẹ̀rí gidigbagi ọ̀run ni wọ́n gbé ó ní ẹlòmíín náà yín náà lọ rè fẹsẹ̀ kan wọn lóde ọ̀run pa. tó bẹ́ẹ̀nu ẹ̀ sọ̀hún ìwọ àti ta lẹjọ́ ń lérí ikú tanrantan síra yín sọ ọ̀rọ̀ máa tèmi Adẹ́nipẹ̀kun àjàṣẹ́gun àjàṣẹ́tẹ̀ ní ọjà lórí ọ̀rọ̀ yìí torí mo ti rí i pé ètò ọ̀rọ̀ wọlé ọ̀fẹ́ tẹ fúnra oníkọ́ ní ìfẹnu ara rẹ̀ pẹ́kù fúnra ọ̀kẹ́rẹ́ sẹ́kẹ̀ ní ọ̀fẹ́nu ara ẹ̀ pọ́lọ́dẹ fúnra rẹ̀ lọ fẹ́ tilé wá kúroko tó bá sì dàbí irọ́ dán wò bọ́ọ̀ bá ní dán tán èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ. tí ní ọ̀tá ẹ ṣòfò dànù. ìwà jẹ́kẹ́jẹ́ rí o tiẹ̀ dágbádá náná kí n rí jẹ́kẹ́ mọ̀tẹ́kùn rí ó sábà ń tẹ́ ẹ̀jẹ̀ kí n wò ó èmi ò jẹ́ ọmọ pẹ́kíbíkì ni òun mi bá sábà ń tẹ́ èkìsà ẹgbẹ́ ìtajà tẹ̀rẹ̀ kí n ṣe láàrin apẹranjẹ àti gbé pẹ́rẹ́gì kan náà nù jódìgbà náà nù. ìyá ṣé nítorí pé ara ti tu àwọn ìlú mẹ́tẹ̀ẹ̀ta wọ̀nyí ni wọ́n ṣe wá ń hùwà láìmoore. ó yà mí lẹ́nu o wọ́n sì ń wú ewu ìjà. ìyá bí akọ àgbà tó ń dùn mọ́ ọ nínú kán lè mọ táwọn wọ̀n. ìyá
ó sì ṣe mí kí kòkòrò kó sì fọ́ níbi tó wà. èèwọ̀ àìgbọ́dọ̀ ìkòkò yìí jẹ́ pàtàkì sí mi ẹ̀mí mi ni kò gbọ́dọ̀ fọ́ tí kòkò yìí bẹ́ẹ̀ fọ́ pẹ́rẹ́ ilé ajó olè ajá ẹyẹ burúkú akẹ́ gbére ẹ fi wọ́n lẹ̀ wọ́n ń pe ṣoṣo ni ó sì ti di dandan kí wọ́n rí ṣoṣo wọ́n wúwú jà ni èmi náà sì ti múra dè wọ́n fẹ́ tẹ́ wọ́n sì kàn nínú yọ̀ bẹ́ẹ̀ ni. kábíyèsí kẹ̀kẹ́ fún wa o ẹ̀yin àgbàlẹ́ lọ́lẹ́bọ̀ lẹ ní ètò ìsàlẹ̀ ògùn bíi pátákókó ẹni tá a bá ń sọ̀rọ̀ ká máa fa kò mú òkun yọ kò sẹ́ni tí ó mọ̀ pé inú tó jìnnà síra wọn ni igi mú ẹṣin wà igi mú ẹṣin ó jìnnà sójú ká wá pé òun kálukú òwò amáyé rẹ̀ ṣé kò jẹ́ kí irú àrẹ̀mọ ti wá kọ́ mọ ibi tóun ó ti máa lọ fa kàngbà. ẹ dákun ṣébi tí àrẹ̀mọ ti ń lọ ta kàngbà yìí ṣé òun náà mọ̀ yìí pé sẹ́mà ó jìnnà sílẹ̀ ni ká wá gbọ́ pé àrẹ̀mọ wá fi gbogbo olúwa ilẹ̀ kọ̀ wá rọ́mọbìnrin kankan tó wù ú ọ wá lọ sí aláka kò sì sí tó burú mbẹ́ o ṣùgbọ́n àgbákò tó wá lọ pàdé nǹkan torí àgbákò ní ìlú akọ̀sìn tó jẹ́ pé ọmọ ọba abẹ náà òun náà wà ń bá ta kàngbọ̀n lórí ọmọ yìí kan ṣoṣo àwọn méjèèjì jọ wà ń jà sí i ṣé bí jàǹbá wa kàn tó bá kan rí tán tó kàrùn tán ṣé kò ní lágbára kábíyèsí ẹ jẹ́ àkìlọ̀ fọmọ ẹ kọ́mọ kéèràn jà wá o kọ́mọ kéèràn jà wá o ntẹ̀mí rí méjì bá lọ. kábíyèsí gbogbo wa la mọ̀ pẹ̀lú akọ̀sìn ilẹ̀ mi wa o kélédú ọmọ fèbí àárọ̀ ibi ọ̀sán ibi alẹ́ kó mọ̀ ipa wá ẹja bá rẹ̀ mọ́ sọ̀rọ̀ o ibi tí ń lọ ó fẹ́ lágbára díẹ̀ àbí ọtí ni mo wí ìyálóde. ó ní kí n jí ọ̀sọ̀rọ̀ tán ni ṣe rí i tí ìbá pẹ́ jókòó ìtọ́ wáyé lónìí èmi gẹ́gẹ́ bí ẹnìkan bó tilẹ̀ mi ò ní sọ kankan sí i bẹ́ẹ̀ ni ọ̀tún bó tilẹ̀ mi ò ní sọ kankan sí i ṣé a mọ̀ pé kò sí tí ń lọ táwọn obìnrin yìí sọ fúnra wa fúnra mi báyìí mo ti wá bá olórí tí mo ti sọ nípa ọ̀rọ̀ ọmọ yìí èmi sì mọ̀ dájúdájú nínú ọkàn tèmi nínú ọkàn mi mo mọ̀ pé ọmọ yìí kò lè dá lọ ṣe gbogbo tí ń ṣe nílùú kejì wọn tí ò bá lọ́wọ́ kábíyèsí mi. kábíyèsí ojú tèmi fi wọ̀rọ̀ yìí ọ̀tọ̀mọ́nì torí wọ́n ní tó kọjú sẹ́nìkan ẹ̀yìn lọ́kọ sẹ́lómi ìbí ìlú gangan kò sẹ́ni tí ń tọ́da òwò ń tọ́da ló wu ọmọ wa náà òun náà sì fẹ́ ra wọlé ń tọ́da ni ẹjẹ́ ó ṣe é kò ní í hun. wọ́n sọ bẹ́ẹ̀ kábíyèsí ṣe ń gbọ́ olóyè àṣìpa àṣẹ àkóbá nìní ọ́ ṣe rí i pé aláǹgbá orí èṣù ni olóyè àṣìpa yìí ṣé wọ́n mọ̀ pé tọ́ba dùgbẹ̀dùgbẹ̀ tí ń fì lókè tọ́ba jálulẹ̀ tán ojú gbogbo wa ní ọjọ́ tó orí wa ní ọjà lé èmi ọ̀fẹ́ bí tọ́ ń lọ o má lọ bẹ̀ ń padà kábíyèsí ẹ má bínú ọjà rẹ. kábíyèsí alẹ́ kéré sáwọn ìlú akọ́sìn yìí kíkéré labẹ́rẹ́ kéré kì í ṣe mímì fàdíẹ̀. ó ṣe jẹ́ tí gbogbo wa bá lu ọ̀nà ọ̀kan báyìí ọ̀nà ọ̀tọ̀ ni wọ́n yà sí. ọ̀rọ̀ tí ìyálóde sọ mo rí kókó nú ọ̀rọ̀ rẹ̀ ó sì lè máa dún kì lọ́kàn ẹnìkan kan yín torí nígbà tó sọ gbogbo yín lẹ járaki wípé bóyá kábíyèsí ń ti ọmọ rẹ̀ lẹ́yìn ni kábíyèsí ọ̀bọ ọmọ rẹ̀ sòótọ́ ọ̀rọ̀ èmi ti pe àrẹ̀mọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ lọ́pọ̀lọpọ̀ gbà mọ́yìn àkọ́ níbi tí ọwọ́ rẹ̀ ò ti ní tágbọ̀n mo sọ fún ìwọ àti ọmọ tẹ́ ń jọ ń bára yín du obè yìí ọba akọ́sìn ó jù á lọ kékeré mo sì fi ju lágbájá lọ kò ṣeé ṣe kí ni ṣe rí ọ̀rọ̀ rẹ̀ ẹmu rẹ̀ ti ń ru ó fẹ́ rúgbó akèǹgbè mọ́lẹ̀ ni bí gbogbo rẹ̀ bá ń sì ń ká obì tí ń ká kòkó tó bá ní ọ̀pẹ lòun ó di ẹ̀yìn lòun lọ ká yóò ṣe ra rẹ o èmi ti sọ fún un wọ́n sì tún pè é wọ́n tún bá sọ̀rọ̀ lẹ́yìn tí n bá sọ̀rọ̀ wọ́n wàá pe olórí tó bí lọ́mọ tó jẹ́ yẹ́ ẹ̀ kó kìlọ̀ fún kó bá sọ̀rọ̀ níbi tí bá gbé gbọ́ ọlọ́run ò ní jẹ́ arógun lẹ̀ yó èyí oògùn tágbára wáká ẹ̀yìn tá a lè mú ọlọ́run ò ní jẹ́ abájà à ń bọ̀ sí bọ́ sí ẹni tó ju wa lọ. kábíyèsí wá dákun ẹ foríjì mi o ọmọ ọ dàbí pé ọ fẹ́ kéwèé ni bá tọrọ yọ̀ǹda ẹ bá lè yọ̀ǹda fún mi kí n pè é kí n bá sọ̀rọ̀ nítubí nùbí. ẹ kọ̀ láìsí ẹ yọ̀ǹda ẹ kọ̀ láìsí ẹ yọ̀ǹda ẹ yọ̀ǹda.
omi pàkìtì omi bẹ́ ọ̀nà lórí ọ̀nà pàkìtì ọ̀nà bẹ́ omi lórí ìgbà tó omi ọ̀nà ọ̀nà ẹgbẹ́ tí wọ́n ń gba lórí ìgbàgbọ́ òye ti di Amoda, ọ̀nà wà. Ajatuka la ó fogun èyí jà o. Ajatuka la ó fogun èyí jà o. Kọ́lọ́mọ̀ kìlọ̀ fọ́mọ rẹ̀ o. Kọ́lọ́mọ̀ kìlọ̀ fọ́mọ rẹ̀ o. Kálayàmáyà rẹ̀ wọlé. Kọ́lọ́kọ̀ mọ́kọ rẹ̀ wọlé. Ẹni bá níyà kó padà o. Ẹni ní bàbá kó ká lọ. Ajatuka la ó fogun èyí jà o. Ajatuka la ó fogun èyí jà o. Ẹni orí yọ òdìlé mọ̀jàmọ̀sá lámàkí kanjú kí balógun kó tẹ pápá mọ́ra kọ́mọ ogun kó yà tẹ̀lé wọn àbòdè. Ogun èyí ogun ikú ni ogun èyí ogun ìka ni ogun Ajatuka kó ló máa kìlọ̀ fọ́mọ rẹ̀ o. Ìbà ooo ìbà ìbà jíròkó ìníkọ́lọ́kọ́ mẹ́rọ̀kọ́ ìbà jíròdò mi ò níkọ́lọ́dọ̀ mẹ́rọ̀dò bẹ́ẹ̀ kò lọ́bẹ̀ ti jú balẹ̀ ó di dandan kí lọ́ọ́ lanú fún ike ló bí ogún òsínmìrì ló bí ọgbọ̀n olúmọ̀jìrì kẹta wọn ẹ̀yin kọ̀ mẹ́tẹ̀ẹ̀ta láàfin olúmakìtì ń jagun panipani ẹ̀yin kọ̀ mẹ́tẹ̀ẹ̀ta láàfin olúmakìtì ń jagun pàyànpàyàn ọ̀yẹ́ gbéra nílẹ̀ mọ́fẹ́rẹ́ ológun panipani ọ̀yẹ́ gbéra nílẹ̀ mọ́fẹ́rẹ́ ológun pàyànpàyàn. ẹ̀yin kọ̀ mẹ́tẹ̀ẹ̀ta ẹ ṣeun. Adéni pẹ̀kun. Adéni pẹ̀kun. Ọmọ àgbà ni ọ́ gbọ́dọ̀ sísú yọ̀ kà á sí nǹkan. ìyá o nǹkan bẹ lẹ́yìn kan sí nǹkan àgbàlagbà tí ń sáré inú ẹ̀ kan bí ò lé nǹkan àìsàn mọ̀ pé nǹkan ń le. mo ti ṣetán mò ń rojú ogun mo wá tọ̀ yín wákà ẹ̀tì mi lẹ́yìn kẹ́ ẹ rántí mi lójú. Adéni pẹ̀kun ogun tó fẹ́ lọ jà ogun àjàyè ni ó jẹ ọwọ àjàyè torí pé kí ni ojú onílékè omi òsì bàtà bẹ́ẹ̀ nílékè odò ìwọ ló jagun wọn ó wà pa wọn kó o pa wọn kó o fìyẹ sí kó o sì ọtí gbà tí bo. ìwọ tó ṣe kí ni wọn ló ń ṣẹ́gun. bẹ́ẹ̀ni Adéni pẹ̀kun tó bá wá dójú ogun kan mọ́ wí báyìí pé mo sásásá mo rewé asá mi ò léwé lórí mo bọ̀bọ̀bọ̀ mo dàfọ̀ mọ́ mi ò ní gbòǹgbò bí iná bá lé omi títí tí ọba padà lẹ́yìn omi ariwo sìn níná ké lọ sódì ọ̀run ọ wà á jagun àjàṣẹ́gun ṣùgbọ́n kí ló ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o bọ́ ọ bá dógun mo sojú àánú o pa kékeré kó o pàgbà kó o pọmọdé. Adéni pẹ̀kun olúborí àjàborí oníṣègùn àjàṣẹ́gun àwọn ikọ̀ mẹ́tẹ̀ẹ̀ta àwà lẹ́yìn rẹ ní digbí. Àdúgbò wọlé alára dábàá fún lálòdì àjèrò tí ń sọmọ bíbí ìfẹ́ àga ikú ní ọdún ní ìpájà. Ọ̀kan lẹ́kù tán ọ̀tọ̀ọ̀tọ̀ awolówó lọ́jọ́ kan polówó ọ̀tọ̀ọ̀tọ̀ lájẹ́pà kájẹ́pà kankan náà wọ́n rẹ̀ sáwọ́ fún àbàlá ìṣù. Níbo ló ń sá? Níbo ló ń sá lọ? Èmi bá ní o. Aláàánú lè ní o. Ọ̀rọ̀ ànífẹsẹ̀ sí o. Àbí ọlọ́run àrùn fẹsẹ̀ sí. Kẹ́sì mọ̀ wo ìsọmọ ìlú yìí o mo wá ra nǹkan nù ìlú ni ẹ dákun ẹ ṣàánú mi ẹ mọ́. Ká jọ̀wọ́ ẹ̀mí rẹ kò burú ẹ ń jọ̀wọ́ ẹ̀mí rẹ lóòótọ́. Dára o bóra ni mo ṣe fi ayé mi sí ìbàjẹ́. Ẹlẹ́kọ̀ọ́ ti polówó fún ọ. Ẹ dákun ẹ mọ̀ jẹ́ lẹ́kọ̀ọ́. Ṣé wàá rí àrùn fẹsẹ̀ sí tọ́lọ́rin ní ìsìn òní ó wà sí gbogbo ọ̀rẹ́. Kẹ́sì mọ̀ wo sẹ́yìn bí n ti wà owó ń bẹ o oko kòkó bàbá mi ó pọ̀ lọ rẹpẹtẹ gbogbo ń tẹ́ bá fẹ́ sáà ti jẹ̀wọ́ ẹ̀mí mi. Ọwọ́ ti wá dá gbà náà ẹ ń jọ̀wọ́ ẹ̀mí rẹ nílò wá ní. Dáadáa fún ọ ìgbà títa ni.
Ajatuka la ó fogun èyí jà o. ọ̀tún. ó kéde ìpàjáwìrì rẹ dé. nǹkan mọ̀ tí ń wọnú ìlú yìí nínú ìlú wa yìí nǹkan mọ̀ tí ń wọ̀ ọmọ mi mo ránṣẹ́ lọ́ba lóun rí Fáyẹmí àti Adénípẹ̀kun àti gbogbo àwọn ọ̀dọ́ ìlú yìí ni wọ́n kọ́ bọ́n iná kọ́ kú mọ́ ni wọ́n kọ́ àdá wọ́n tún lọ jagun ẹlẹ́ẹ̀kejì. wọ́n tún lọ sígun. kábíyèsí o kábíyèsí o kábíyèsí ẹ̀mọ̀ dé ogun dé àwọn ọmọ yín nínú ìlú kí tí wọ́n pàdé tí agbára wọn ò ní kà. nínú ìlú wa yọgún ti pọ̀ ẹ jẹ́ sọ fún yín ọmọ mi òun ni mo ránṣẹ́ ó sáré wọlé ni ó lóun rí Fáyẹmí àti Adénípẹ̀kun tíra pẹ̀lú àwọn ọ̀dọ́ inú ìlú wọ́n bá kọ́bọ̀n wọ́n ká dà wọ́n ká fà wọ́n tún lọ jagun ẹlẹ́ẹ̀kejì kábíyèsí. kábíyèsí tó wí fún wa ọlá pé àwọn ọmọ ètò sígun o ètò wà yà ní lẹ́nu gbẹ Fáyẹmí tọ́jú pé òun ni àkàkùn alágbára nílùú wa pé àìmọ̀ ogun lè dé o tógun bá dé òun náà láì dígun láì kojú ogun wọ́n wá lóhùn àti àrẹ̀mọ wọ́n tún jọ lẹ̀dí àkùkọ sẹ́mi pé jọ ní ìran wọn jọ lọ ni eléyìí náà wọ́n ní àtúnjọ lọ ni bá a ti bá sọ̀rọ̀ tó sọ yẹ kó níbẹ̀ àwọn ọmọ yìí ọmọ sì àwọn alẹ́ mọ̀ kábíyèsí o ṣé wọn ò ní tùlù máa lórí báyìí kábíyèsí. ṣe rí ọ̀rọ̀ ti dojú ẹ̀ báyìí lẹ́rù bá sì kọ òkè tọkọlẹ̀ ó níbi àgbésí àgbàwọ̀dà àtàwọn ṣe ni ẹ̀sùn mẹ́. Ogunde o. ẹ̀yin ẹ̀sọ́ ọ̀run lè fẹ̀ ẹ̀yin rà ọ̀yà Ajatuka ti lọ́dọ̀ pẹ̀lú ẹ̀kún àgọ́dọ̀ jóyè ọmọdún ẹ̀yàgbà. tógun bá wọlé ìlú àmì tètè. ìrọ̀lọ́pàá lẹ́ni èmi ni ìwọ ni ògbólógbò ọ̀dẹ ní gbẹnugbọ́ tí ń wọlú ògbólógbò ọ̀dẹ ní gbórí òkìtì tí ń wo gbogbo díẹ̀ bó sálá ọ̀sẹ̀ gbogbo níjọ́ tí lọ́la kò lẹ́jẹ̀ lẹ́rù ìgbé ò lẹ́jẹ̀ ẹlẹ́jì ò lẹ́jẹ̀ àjẹ́ jẹ́ ẹ̀dú ò lẹ́jẹ̀. lẹ́nu ẹ̀ sọ̀hún igúnnugún rẹ fẹ́ forí kóná ó kéré àwọn odò kéékèèké ló lè mọ bá sì kéé ṣerú àwa yìí èmi ògbólógbò lọ́sà tí solùkúlùkù mọ́ wá gbẹ́dá láàbẹ̀ tí kankanjá tí mo ní mo ṣoògùn kàmọ́ tí mo ṣe ní ọ̀tá mi dáwọ́ wọ́n pọ̀ jẹ. lẹ́mi èmi akérèmọ́gbádà èmi tó jẹ́ wípé ní ọlọ́mọ àtòbò sọ́rọ́ ni mí ọlọ́mọ tó rí ṣe lóde mi ní díàfọ́ lóde mi ní ọlọ́mọ tó wà ṣe lóde ìjàmọ̀ díàfọ́ lóde ìjàmọ̀ ọlọ́mọ pàpà tí parí ẹ̀ nígbà tí ń sọ ọ́ dire ọlọ́mọ tẹ́rí ṣe ọlọ́mọ tó wà ṣe ọlọ́mọ. gbẹ́lẹ̀ sọ̀hún wá wo ikú gbọ́dọ̀ ní ìpàdé lórí ògùn o ikú èsì ní ìpàrẹ̀ ènìyàn bá dalẹ̀ ni mo sọ bẹ́ẹ̀ fún èmi ò gbọ́dọ̀gbọ́ ló ṣàdíṣe olùkúlùkù ló wá gbọ́dọ̀ lọ bí títa kájọ tí wọ́n ní mo ṣe ògùn ká tí mo ṣe yà ká wọ́n sọ wọn lọ́sọ̀ bọ́lọ̀ tẹ́lẹ̀ fẹ́ papọ̀. owó dání kóró àwọn òdu ìkóró ìbò àbò láṣìírí àwọn òdu ìjẹsà díẹ̀ fún ọ̀rùn mi là níjọ́ tí bàbá jí àbò ló kà lọ́wọ́ ó ta nígbà kóbọ́nù ọ̀tà lẹ́nu gbọ́ wọ́n sáré wọlé ọ̀rùn mi là erílé mi gbọ́ wọ́n sáré wọlé ọ̀rùn mi là wọ́n ní bàbá sẹ́fẹ́ bá yé jẹ́ àbẹ́fẹ́ dá yín ọ̀nà bí ó bàbá jẹ́ ẹjọ́ bàjẹ́ bí ó bá dàrú ẹjọ́ dà. ọtún sábà mi ọtí dà bẹ́ẹ̀ ilé ọgbọ́n ọ̀gẹ́rẹ́ afọkọ́jẹ́rí alákòwà mo pè ọ́ lónìí kọ́ ọjà mi ní ìhòòhò tèmi mo pè ọ́ kọ́ ọjà mi ní o. ọlọ́mọ àtòbò sọ́rọ̀ ọlọ́mọ àtòbò jẹ̀dọ̀ wọ́n ní ẹ má kálá ijó ẹ kálá ijó wọ́n ní ẹ má sọ̀sọ̀ ẹ lọ́rọ̀ ẹ sọ̀sọ̀ ẹ lọ́rọ̀ wọ́n ní ẹ má gbọ̀dẹ̀ kú wọlé ẹ gbọ̀dẹ̀ kú wọlé ilẹ̀ yọ ẹ bá pàṣẹ ẹ bẹ sẹ̀sẹ̀ ẹ gbogbo. gbogbo ẹnu ẹ sọ̀hún gbogbo ẹnu ẹ sọ̀hún arìnrìn gba wo di òre arìnrìn gba wo di èdè sàgbà kan rìn wọ̀ta akótó lòun kà yóò tó lè kú. adé abúláwù ṣe kànjọ máa fi rókò ṣe bọ́ ìgbìmọ̀ agorí pẹ́ẹ́lí àwọn àgbà àgbègbè bẹ́ẹ̀ nìkan ni ìgbìyànjú ìfẹ́nu kayọ̀ kọ́mọ́. Ari bí agbẹ́ bá gé ní gbogbo ní ògùn wá gbé bí àlùkò bá gé lọ́dẹ gbogbo lọ́dẹ wá gbóhùn àlùkò bí olóyè bá gé lẹ̀wọ́ gbogbo lẹ̀wọ́ wá gbóhùn ó ní dẹ́dẹ́ mo dò wúlò nìkan ẹ̀gbọ́n mi sàṣẹ àbá tí alágẹ̀ bá dá ilé òsàn òkè gbà àkúndé ojúlélẹ̀ ti gbé pirigidi àkúndé ojúlélẹ̀ ti gbà pirigidi ilẹ̀ gbà ògùn ni ó pa ọmọ àgbọn náà ọ̀ọ́ni jẹ́ kankan. ilẹ̀ ní ọgbọ́dọ̀ kú ní ikú gbọ́dọ̀ la kú ajọ́ ògùn àkúndé ojúlélẹ̀ ti gbé pirigidi àkúndé ojúlélẹ̀ ti gbà pirigidi bí kú bá su àfàyẹ ẹ̀kọ́ bí gàpá bá su àfàyẹ ẹ̀kọ́ èmi gẹ́gẹ́ ni èmi àgbàlagbà owó ọ̀rọ̀ mọ̀dìmọ̀dì sẹ́nu fi jẹ́ kẹ́pà ó kárí àkútúkú ẹ̀ lọ́nà ọ̀run bọ́ bá bẹ lókùkọ ọ̀rọ̀ wa ìṣẹ̀dá tí bá ń bẹ lọ́sàkọ̀ ọ̀rọ̀ wa ọ̀ọ́ni sọ̀rùn rè mi mo sọ bẹ́ẹ̀ ikú dúdú ni mi àyànlé abojú gírọ́gírọ́ èmi èsì àbìrù gìlọ̀gìlọ̀ èmi ológin ní etí àdá ọ̀dàmọ́ ní gìrìgìrì adẹ́lẹ̀ àmìlú òní òtítì àmìlú jìgìjìgì ìdílé ọlọ́pàá ìjì tó bá ń bẹ lókùkọ ọdẹ o ìjì tó bá ń bẹ lọ́sàkọ̀ ọ̀rọ̀ ó yá gbọ́ máa wo.
kó padà o ẹni ní bàbá kó ká lọ. Ajatuka la ó fogun èyí jà o. Ajatuka la ó fogun èyí jà o. Ẹni orí yọ ó dilé mọ̀jàmọ̀sá lámàkí kanjú tí balógun kó tán pápá mọ́ra ọmọ ogun ó yà tẹ̀lé wọn. Ogun yìí ogun kú ni ogun yìí ogun ìta ni ogun ọlọ́mọ àti ọ̀dọ́ ọmọ rẹ̀ o. Ajatuka la ó fogun èyí jà o. Ajatuka la ó fogun èyí jà o. Tógun bá wọlé ìlú àmì títì. Kò mọ ọmọdé kò má gbàlagbà o. Ajatuka la ó fogun èyí jà o. Ajatuka la ó fogun èyí jà o. Kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ o. Kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ o. Kúrò gbé ìgbàdí rẹ̀ lọ́rọ̀. Bàbá lọ. Ẹ dákẹ́ ṣàánú mi. Ẹ ṣàánú. Ìwọ ó yàgbà. Adàpọ̀. Mélòó ló ti ta? Mo ti pa lógúnlógún. Mo ti pa lọ́gbọ̀lọ́gbọ̀. Ìtì pàtó. Mo ti lọ. Ẹ̀yin ìlú yìí ẹ gbà. Ó yá bàbí. Ó yá. Ogun ikú ni ogun èyí ogun èyí. Orí mi. Lẹ́mì. Ogun tá a ní ọgbà wájú yọ ọmọ ti gbẹ̀yìn yọ mo lọmọ ìgbà lọ oko bá mi. Lẹ́mì. Mo fẹ́ràn. Ìwọ ọmọ ìtorí Ọlọ́run kò lọ yà sí báyìí o ìwọ ọmọ ìmọ̀mọ̀ pa tèmi jẹ́. Orí mi ìbọn ní tún rán lákọ̀lákọ̀ Lẹ́mì. Ìwọ ọmọ ìmọ̀mọ̀ pa tèmi jẹ́. Ajatuka la ó fogun èyí jà o. Kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ o. Kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ o. Aláyàmáyà rẹ̀ wọlé. Kí n tó kókó débi lọ́nà kí n tètè lọ pé Farayọlá kásàkúrú wo èmi ogun rẹ̀. Ajatuka la ó fogun èyí jà o. Ẹni oníyọ ó dilé mọ̀jàmọ̀sá lámàkí ó ti bọ́ ní ọmọ bàbá tàbí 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 ògùn tó mọ̀ kí ló dé àdúró dáhùn ewúrẹ́ dúdú wọ́n rí pé àgbò dúdú ní máa fún àríyọ̀ bí máa fún Ọ̀rúnmìlà níjọ́ tí máa lọ sí Ìjẹ̀ṣu Ìjẹ̀ṣà bí máa lọ fún òpèrè àdúgbò jẹ́ wọ́n fi bàbá sèpè ìmọ̀rún lé wọ́n fi bàbá sèpè ìmọ̀rún yẹn wọ́n fi bàbá sèpè ìmọ̀rún wọn bí iṣu. Ẹyẹ bá pọ̀ títí ní ìjọba bọ́lí mi jà lọ sí. Tani ìwọ tó ń jà fẹ́fẹ́ láàmú tó pera rẹ ní ìjì. Tani wọ. Olúọdẹ dákun bá mójútó mẹ. Níwọ̀n náà pàrọ̀ gbàlà bọ́rí báyìí ló bí lábálẹ̀ ló bí ọlọ́mọ ìrígbèjì. Ọ̀rẹ́ lomi ná ọ̀rẹ́ lọ́lọ́kà ọ̀rẹ́ lálákùkọ gàgàrà abogbe lórí yanayana. Ọmọ ikú tẹ̀ ni wọ́n ní kó mú wá wọn ní kó mọ́ ọmọ ọlọ́rọ̀ wa. Àwa ti dán ọmọ ọlọ́rọ̀ lónìí. Èèwọ̀ òrìṣà ìjì kan ò ní ìjà kó gbọ́dọ̀ ẹ̀fúùfù lẹ̀lẹ̀ kan ò ní ìjà kó gbọ́ lọ. Bíjì fẹ́ jà tọ́pa okùn tọ́pa ẹ̀kẹ́ adé àtọ̀rìbèlèjà sí igi òrìṣà. Ọ̀yá wọlé bẹ́ẹ̀. Gbogbo tí mẹ́nu rẹ lónìí mo fẹ́ mọ̀. Ọ̀yá oníkèrè súnkèrè kóníkèrè fàkèrè ìwọ́dà. Ìwọ ni ẹja tí ń da búrú ọ̀tá pa. Olúọdẹ mọ̀ jọra rẹ lẹ́nu. Ìwọ mójútó ọmọ ìlú ni wọ́n náwó mú fúnra mi. Wo ọbẹ̀ sẹ̀mí ara rẹ lóko. Ọjà àwọn ọ̀run wù ọ́ ná. Wọ́n sì fi ọ́ránṣẹ́ síbẹ̀ mi mo sọ bẹ́ẹ̀ fún ọ. Bẹ́ẹ̀ni wọ́n wá ọ̀rẹ́ agbóhùnká àwọn ayé òkè kílẹ̀kùn àwọn òde ọ̀run èèyàn inú ilẹ̀ ilẹ̀ ó gbà ọ́ lálejò lónìí. Gbẹ́gbẹ́gbẹ́nu rẹ sọ̀hún akérèmọ́gbádá àkàrà tó tóbi nígbà yìí láàrin agbada èfún wọn ò ní fún ata kó má lè tẹ èdè òní diyọ̀ kó má lè dùn àtẹ̀fún àtẹ̀dì òní parapọ̀ kí wọ́n bẹ́ gbogbo pa kó má lè lékè omi. Ìgbà ooo ìgbà ọba àlùkì lọ́lá títí kọ́mọ yẹn ní sàmọ́tì ìjókòó Ẹlẹ́dùmarè pínlẹ̀ ayéṣọ́nà mẹ́ta Ọ̀rúnmìlà kó pé kan àwọn ìyá mi kó pé kan ẹni adìrẹ kó pé kan àwọn ìyá mi bínú ọkọ ya adìẹ mọ́lẹ̀ nígbà tí ẹ fọ mọ́lẹ̀ tẹ́lẹ̀ tó mọ̀ fọmọ ìyá ní ṣe wọ́n dá ọmọ ìyá lóde o
kalẹ̀ ìgbè ní ọ̀tẹ̀. Ológun àjẹ́ ọ̀pọ̀tọ̀ fún mi ọ̀rọ̀ bíi bájà ń ṣe ní ìjọ ya lu àtọ̀lẹ̀ dọ́lẹ̀ ń tàkẹ́. Ọ̀yá dá dúró bá wọn. Iná ní fi mú wáyé àdìjíṣẹ́ jùlẹ̀ kápó sí ara rẹ̀ lẹ̀. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ. Ọmọ mẹ́ta nìyá ayé bí wọ́n bí fa ìfaradó wọ́n bóríṣà òrìṣà lè láwẹ̀ wọ́n bí àwọn ìyàmí àjẹ́ wọ́n wá dúró lórí nǹkan mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ wọ́n dúró lórí owó wọ́n dúró lórí àtẹlẹ̀kẹ̀ wọ́n wá jókòó lé nǹkan mẹ̀mẹ̀mọ́lẹ̀ ńlá jẹ́ kan kì í jowó ẹlẹ́yẹ kan ò ní jẹ̀lẹ̀kẹ̀ àjẹ́ kan ò ní gbójú títí kọ́ yọdọ̀ díẹ̀ jẹ́ ifá ni mílíọ̀nù ni wọ́n fi ra mi hàn ọyá ilẹ̀ pápára gidi kó ṣínà rẹ̀ hàn ọyá balẹ̀ dọ́gba bẹ́ẹ̀. èmi mọ sọ bẹ́ẹ̀ fún ikú ọ̀pọ̀tọ̀ palẹ̀ ìlú ẹ̀mí ọ̀tẹ̀. gbogbo ajé tí ọba lọ́lọ́kà tí ń ṣe kándúkándú sí onílẹ̀ lọ́ọ̀lì ni kò ní dàda. tọ́lọ́gbọ́ àti ọ̀pọ̀lọpọ̀ fún yín ọ̀rọ̀ bíbí bá jáde níjọ́ yá ayọ̀ àtọ̀lẹ̀ tọ́lẹ̀ báyìí àmìkan èrè iná ní kì í mú wáyé àtúntẹ́ bí kan kó sí ara rẹ̀ lẹ̀ ikú alala bí iná òyìnbí alalajà ikú gbogbo èyí. kásá a kì í gbọ́kọ̀ ọkọ́ a kì í gbọ́kọ̀ ọ̀dá ọmọ wọn kì í kú lójú ọwọ́ mẹsẹ̀ kì í kú lójú ẹsẹ̀ yẹyẹ ọmọ nígbàmọ́ ẹrù kẹrẹ nígbàmọ́ Ọ̀rúnmìlà bọ́bá kú dẹ̀dẹ̀ kọjọ́ kẹrí òye àjẹ́ èmi mọ sọ bẹ́ẹ̀ ọyẹ ẹ̀yin tó láyé o ẹ̀yin tó láyé o ìdí òsùn ìdí owó amálàgẹmọ amógun amóòrìṣà adífáfún ọ̀kànlẹ́ nípa arúgbó ẹ̀sìn fẹ́ gbarúgbó lẹ́rọ́gún gbogbo tí lọ́sọ náà ní àṣẹ mu ẹ̀dọ̀ mu ọyẹ òmùmù kan lẹ́kàn o ọyẹ pàgbó yìí ká ìjà sẹ̀rẹ̀ gbé mi. mo wí fún ọgbẹ́ ti ní ìkéré. oníkàrà bàbá oníkàrà bàbá oníkàrà bàbá. èmi tó ṣe pé tíjà bá sí mọ́ wọ́n lọ tẹ̀lú mi lò kí wọn bàbá kú bá bẹni tó máa tọ́ mi ilé yá ọ̀daràn ilé mọ́ ní mọ́ lọ àwọn bá bẹni tó gbà kòkò lọ́wọ́ mi. Ajatuka la ó fogun èyí jà o. Ogun Ajatuka. Ajatuka la ó fogun èyí jà o. Ogun Ajatuka. Ẹni orí yọ, ó dilé, mọ̀jàmọ̀sá, lámàkí kanjú, kí balógun, kó tapápá mọ́ra, kọ́mọ ogun, kó yà tẹ̀lé wọn, a kò dé. Ogun Ajatuka. Ogun èyí, ogun ikú, ogun èyí, ìkànnì. Kọ́lọ́mọ̀ kìlọ̀ fọ́mọ rẹ o. Kọ́lọ́mọ̀ kìlọ̀ fọ́mọ rẹ o. Aláyàmáyà rẹ̀ wọlé. Kọ́lọ́kọ̀ mọ́kọ̀ rẹ̀ wọlé. Ẹni bá níyà kó padà o. Ẹni ní bàbá kó ká lọ. Lámàkí kanjú, kí balógun, kó tapápá mọ́ra, kọ́mọ ogun, kó yà tẹ̀lé wọn, a kò dé. Ogun èyí, ogun ikú ni, ogun èyí, ogun ìka ni, ogun Ajatuka. Ogun Ajatuka. Kìí ṣe yan kìí ṣẹ̀kọ́. Ogun Ajatuka. Ilẹ̀ ń yọ ní o, òun
akọ̀sìn o bá rọra ogun. akọ̀sìn o bá rọra.